ilé yìí ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ ìròyìn láti fún wa sí ti gbọ́ yín èmi ọmọ yín náà ni ọlásílẹ̀ hamsat tẹ́ ẹ lè wá mi lórí facebook twitter àti xkimi ibùn tó bí lórí youtube àti instagram náà lẹ́ ti lè rí mi èmi náà ni àbúrò oríyọmí hamsat àti ọlàwálé hamsat ìròyìn tí mo kà sí etí gbọ́ yín níbí báyìí òun náà ni ìròyìn tipon àti tanko méjèèjì ni ó kún sí ọwọ́ tèmi bí. ní báyìí lónìí náà ni pé dádì wa bàbá wa bàbá wa yinka ẹlẹ́jọ́ tó ń ṣe bẹ́ẹ̀dẹ̀ ní òní kí ẹ̀mí wọ́n gùn kí wọ́n pẹ́ ní ayé bí bàbá ṣe pẹ́ kí wọ́n pẹ́ bí bàbá ṣe pẹ́ wọn bá wọn ṣe àdúrà pé ọmọ ni wọn ó jèrè iṣẹ́ wọn ẹlẹ́jọ́ nígbà tí wọ́n ṣe. Ìròyìn náà tún tẹ̀síwájú. Bàbá aláríyá o aláríyá ti rí ìyá tí ọbẹ̀ tọ̀ sí gbẹ̀gìrì rẹ̀ tí àyá náà ti jáde nínú ọbẹ̀ rẹ̀ aláríyá ti rí aláríyá kọ́mẹ́dì ó ti rí ìyá náà ní ìlú Èkó ní ìjẹta àná yìí. Ìjọba Muhammadu Buhari ti sòfin tuntun wípé ẹ ò gbọ́dọ̀ rẹ́ ẹ̀rọ̀dù ẹ ti gbọ́dọ̀ sun ẹkún jù ó ní owó rẹ̀mọ san ni fún ìtanràn pé ẹ̀sùn kún jù àbí ẹ̀rẹ́ ẹ̀rí jù. President Donald Trump náà kígbe níbi bí ní ìròyìn kipon tó ń bẹ lọ́wọ́ mi ó kígbe ó fi gbọ́dọ̀ ó nígbà tí ní ẹ mọ̀ wá sí ìlú USA mọ́ ẹ̀yọ́ ọmọ Nàìjíríà ẹ mọ̀ tó ń fi ọ̀mbrẹ́là wọlé ìyá kan ní ìrọ̀lẹ́ àná òun ni ọ̀mbrẹ́là gbé láti mushi ni ọ̀mbrẹ́là ti gbé ọ̀mbrẹ́là gbé ìdí tí a fi wọ̀ ní Washington DC ní ìlú America. Àwọn ẹyẹ pariwo àwọn ẹyẹ pariwo kí làwọn ẹyẹ sọ nínú ìwé tanko tí ń bẹ lọ́wọ́ mi ń bí làwọn ẹyẹ ti pariwo àwọn ẹyẹ ní pé wá gbà wá mọ̀ ni ebi máa ń pa wá ebi máa ń pa wá o ebi ń pa wá gidi gan ni wọ́n sọ fún president muhammadu buhari wọn ni gbọ́dọ̀ kọ́lu àwọn kúrò nínú kóòtù fáàmù nàìjíríà ni wọ́n ń pariwo àwọn ẹ̀fọ́ ń bínú pẹ̀lú ìdùn bẹ́ẹ̀ ni wọ́n ń bínú wọn kọrin tantantantan gbígbà wo ní gbà o ẹgbẹ́ lápá ẹgbẹ́ lẹ́sẹ̀ ẹgbẹ́ ń tan àtàrí ẹ̀ lóṣòro wọ́n ní àwọn èèyàn ń pa àwọn ni wọ́n ní bí wọ́n ṣe ra oògùn ẹ̀fọn tí wọ́n fi ń pa wọn bẹ́ẹ̀ ni wọ́n ra mosquito killer wọ́n láwọn ò ní gbà wọ́n máa mú ẹ̀jẹ̀ àwọn èèyàn ní báyìí. ojú tá a fi ń wò mí etí tá a fi ń wọ mí etí yóò ní di orúkọ tèmi mo ṣe dárúkọ fún yín náà tẹ́lẹ̀ kò ní yí padà ọlásílẹ̀ hamsat náà ní orúkọ mi ní ìlú ìbàdàn ní àwátiwá ọmọ ìbàdàn takuntakun ẹ ṣé.